àṣeṣe tún ṣe àkànbí àṣeṣe tún ṣe ayọ̀bámi bó o ti ṣe yí tán kó tún ṣe mí sí àṣeṣe tún ṣe àkànbí àṣeṣe tún ṣe àkànbí àṣeṣe tún ṣe bó o ti ṣe yí tán kó tún ṣe mí sí. Alámọ̀kẹ́ mo dé mo fẹ́ wí o èmi Àmọ̀kẹ́ dé mo fẹ́ sọ̀rọ̀ ẹnu mi nítorí mọ̀sọ̀ níṣẹ́jà nú omi mọ̀rọ̀ ní sọlọ́gbọ̀n ọ̀fẹ́ gangan èní ní sọjọ́ bí ẹni mi èèyàn bí ènìyàn mi ní sọjọ́ bí ló ní ayé wá báńkì gbogbo ènìyàn tí ń bẹ nílẹ̀ yìí ẹ dákun ẹ wá bá nǹkan máa kàn dé tí sọjọ́ bí ló ní gangan àkànbí o àìsáyà tí ń sọjọ́ bí ìwọ ni mo ń ké sí ayọ̀ ọba mi gbéra nílẹ̀ òdìdé ọba fámsì mọ́lẹ̀ tí ń sọjọ́ bí lónìí happy birthday to you o ọmọ àkàndé tí ń sọjọ́ bí lónìí gangan ìgbà lè rẹ̀ ilé ni àwo lè rẹ̀ ilé ni gbogbo ohun tó bá dáwọ́lé pátá ni yóò mọ yọrí sí ire lágbára ọlọ́run ọba àkànbí dákun mọ́ gbọ́dẹ̀dùn ẹnu mi ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà tí ń sọjọ́ bí lónìí ṣe bí wọ́n ní ìkézí happy birthday to you o ẹni bí ẹni mi èèyàn bí ènìyàn mi ni mo lè pé lẹ́gbọ̀n mi mo lè pé lábúrò mi mo tún lè pé lọ́kọ mi o àkànbí tèmi nìkan Àbáyọ̀mí tí ń sọjọ́ bí lónìí ọba fámsì mọ́lẹ̀ mọ́ gbọ́ dídùn ẹnu mi lógúnlógún ní láǹso ìkan wá sí so lọ́gbọ̀n nílé ayé ó ti wá ṣe tọdún ọdún èyí tán òun ni àtúnjọ máa péjú ṣe tẹ̀mí ní lọ́lọ́ ọlọ́wọ́n bá wọn ò ní fọwọ́ gbọ́ sí lágbára ọlọ́wọ́n bá ìwọ gan wá ní fọwọ́ gbọ́mọ̀ sí nílé ayé mo pa àyà oníkú mọ́ lórí ọmọ oníkú mọ́ lọ́wọ́ gbogbo ohun tó bá dáwọ́lé pátápátá ni yóò mọ yọrí sí ire lágbára ọlọ́wọ́n bá nìyí àkànbí dákunjá mọ̀ rere àwọn bàbá tó bí ọlọ́mọ bí wàá mọ̀ gbórígé àwọn bàbá tó bí ọlọ́mọ àìsáyà ayọ̀ ọba mi ọba fámsì mọ́lẹ̀ tí ń ṣọjọ́ bí lónìí ọmọ àkàndé jámọ̀ rere àwọn bàbá rẹ̀ Ọ̀yọ́ níṣẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà ìlú Adéyẹmí Àtàndá ọmọ olówó lòdù olódò owó alówó lòdù bí ìyẹrẹ ni wọ́n kílé bàbá tó bí ọlọ́mọ gangan mo ní ń bá bàbá yín délé kí n tó padà lẹ́yìn bàbá Adéyẹmí o Adéyẹmí Jagunlabi tí ń là lẹ́yìn tó tún là níwájú ikú bàbá yèyé Àkàndé mọ́ gbọ́ o àìsáyà mọ́ gbórí kí àwọn bàbá rẹ̀ ìwọ lọmọ ikú tí kò gbọdọ̀ pa ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe ọmọ òfò tó fò gbọdọ̀ ṣe láyé ọkú baálé àdàbà ilé ẹ̀yìn àdàbòjò tí ń jà tí ń gbójúlé bàbá ọmọ lọ́wọ́ ọmọ ni Ọ̀páṣẹkẹrẹ ọdẹ ọmọ Àtìbà Adéyẹmí ọmọ Olúkúewu láìwọ lọmọ Olúkúewu bàbá yín l'Àtàndá Aláàfin Ọ̀yọ́ kúkú jẹ́ ọmọ Bíọ́dún tó bímọ mẹ́ta tí gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta Àkàndé mọ́ gbọ́ dídùn ẹnu mi mọ́ gbọ́ dídùn ẹnu mi Adéyẹmí ọmọ Olúkúewu láìwọ lọmọ Olúkúewu bàbá yín l'Àtàndá Aláàfin Ọ̀yọ́ kúkú jẹ́ ọmọ Bíọ́dún tó bímọ mẹ́ta tí mẹ́tẹ̀ẹ̀ta òun jọba nílé bàbá tó bí ń lọ́mọ Àkàndé mọ́ gbọ́ Àtìbà ọba ni Adédìgbòlù ọba ni Adéyẹmí Àtàndá o Àtàndá ló sì kẹta gbogbo wọn ṣe bí Ọláyíwọlé Àtàndá ló jọba tí gbogbo Ọ̀yọ́ ń dùn lùgbàlùgbà nílé bàbá tó bí ń lọ́mọ àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnú ọdún rẹ̀ ni ojú ló ga àmọ́ káàkéwì ìmọ̀ kí ọ dáadáa pé òkú ọdún yìí gbá ọdún láyé ọdún kan ló mọ̀ jẹ́ fún ọ lágbára lọ́wọ́n bá ní.